Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún ojú rere àti àánú tí a rí gbà o. A dúpẹ́ nítorí pé a rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù kọkànlá. A fi ògo fún orúkọ mímọ́ yín o. A dúpẹ́ nítorí pé owó ọrọ̀ àìkú àṣeyọrí ìtẹ̀síwájú yóò bọ̀ wá fún wa nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí àti ní ọjọ́ ìní ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà tí a ó gbọ́ lénìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a kọ láti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí ọjọ́bọ̀ ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ni nígbà tí Ọlọ́run bá gbóríyìn fún ọ. Nígbà tí Ọlọ́run bá gbóríyìn fún ọ. Àkọ́sórí wa ni a ó mú nínú ìwé orin Dáfídì orí karùndínláàádọ́jọ ẹsẹ̀ ìkẹjọ. Ìwé orin Dáfídì orí karùndínláàádọ́jọ ẹsẹ̀ ìkẹjọ tí ó kà báyìí pé olóore ọ̀fẹ́ ni Olúwa o. Ó kún fún àánú, ó lọ́ra láti bínú, ó sì ní àánú púpọ̀ púpọ̀. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì bákan náà orí ìkẹjọ ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Orí ìkẹjọ ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Ìwọ tí ó gbé ògo rẹ̀ ka orí àwọn ọ̀run, láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti àwọn ọmọ ọmú ni ìwọ ti ń ṣe ìlànà agbára nítorí àwọn ọ̀tá rẹ, nítorí kí ìwọ kí ó lè mú ọ̀tá olùgbẹ̀san ní ìdákẹ́jẹ́. Nígbà tí mo ro ọ̀run rẹ, iṣẹ́ ìka rẹ, òṣùpá àti ìràwọ̀ tí ìwọ ti ṣe ìlànà sílẹ̀, kí ni ènìyàn tí ìwọ fi ń rántí rẹ̀, àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ ẹ́ wò? Ìwọ ṣáà ti dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ. Ìwọ sì ti fi ògo àti ọlá dé ní adé. Ìwọ mú un jọba lórí iṣẹ́ ọwọ́ rẹ. Ìwọ sì ti fi ohun gbogbo sí abẹ́ ẹsẹ̀ rẹ̀. Wàyí ẹ gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní ẹni ọjọ́bọ̀. Ní gbogbo ìgbà Ọlọ́run máa ń gbóríyìn fún àwọn ọmọ rẹ̀. Ó máa ń sọ fún wọn pé inú òun dùn sí wọn. Nígbà tí èyí bá ṣẹlẹ̀ sí ọ, má jọ ara rẹ lójú o, nítorí ó kàn jẹ́ oore ọ̀fẹ́ ni o. Bíbélì wí pé ó sì ń retí kí o jẹ́ pípé. Ìwé Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkejìdínláàádọ́ta. Ìwé Éfésù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n títí di ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ǹjẹ́ kí ó hàn gbangba pé Jésù Kristi padà bọ̀ fún ìyàwó tí kò ní àbàwọ́n tàbí àbùkù. Ǹjẹ́ o ti ń pè é ná? Bí Ọlọ́run bá wí pé káre ọmọ mi, o ṣe dáadáa, ó kàn pọ́n ọ lé ni. O ní oore ọ̀fẹ́ ni o. Nínú ìwé Jóòbù orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ, ó wí pé Jóòbù jẹ́ pípé àti ẹni ìdúróṣinṣin. Ṣùgbọ́n nínú ìwé Jóòbù orí ọgbọ̀n ẹsẹ̀ ìkíní, Jóòbù sọ àwọn nǹkan tí ọkùnrin olódodo kò gbọ́dọ̀ sọ. Nígbà tí Ọlọ́run rí bí òdodo rẹ̀, ó kàn jẹ́ oore ọ̀fẹ́ sí ni o. Nínú ìwé Númérì orí ìkejìlá ẹsẹ̀ ìkẹta, a kọ nípa Mósè pé òun ni ọlọ́kàn tútù jùlọ ní ayé, ṣùgbọ́n a mọ̀ ọ́n fún inú fùfù rẹ̀. Oríyìn Ọlọ́run kàn jẹ́ ara oore ọ̀fẹ́ rẹ̀ ni. Ìwọ kò gbọ́dọ̀ jẹ́ kí ó kó sí ọ lórí o. Bí ó bá ṣe bẹ́ẹ̀, ìwọ yóò mọ̀ láìpẹ́ pé o kò tilẹ̀ ní nǹkan kan rárá. Bíbélì sọ gbangba nínú ìwé Róòmù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkáàndógún títí di ẹsẹ̀ ìkẹrìndínlógún. Nítorí ó wí fún Mósè pé èmi ó ṣàánú fún àwọn tí èmi ó ṣàánú fún. Èmi ó ṣe ìyọ́nú fún àwọn tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó fẹ́ ọ, kì í sì ṣe ti ẹni tí ń sáré, bí kì í ṣe Ọlọ́run tí ó ń ṣàánú. Kì í ṣe àwọn iṣẹ́ àti ìgbìyànjú tí òun ṣe ni yóò dá ọ láre o. Òtítọ́ ni pé o gbọ́dọ̀ ṣe ìgbìyànjú. Bí bẹ́ẹ̀ kọ́, o tilẹ̀ lè má rí àǹfààní láti gba oríyìn rárá. Ṣùgbọ́n ìgbìyànjú náà kò dá ọ láre. Àánú Ọlọ́run nìkan ló dá ọ láre. Má ṣe gbàgbé ìyẹn láé. Nígbà tí Ọlọ́run bá gbóríyìn fún ènìyàn, ìgbìyànjú ènìyàn náà yóò máa ṣe èso ju ti iṣẹ́ rẹ̀ lọ. Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní rí èyí, o gbọ́dọ̀ rántí pé Ọlọ́run pinnu láti ṣàánú fún ọ ni o. Má bẹ̀rẹ̀ sí ní ronú pé o pé nítorí kò rí bẹ́ẹ̀ o. Dípò èyí, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú rẹ̀. Gba àwọn kùdìẹ̀kudiẹ rẹ
níwájú rẹ̀, kódà níwájú àwọn ènìyàn. Fi gbogbo ògo fún un, kì í sì ṣe fún àwọn ìgbìyànjú rẹ, nítorí láìsí òun, o kò lè ṣe ohunkóhun. Ìwé Jòhánù orí ìkáǹdógún ẹsẹ̀ ìkarùn-ún. Kókó ọ̀rọ̀: oríyìn Ọlọ́run jẹ́ ìpè láti ní ìrẹ̀lẹ̀ sí àti láti ṣiṣẹ́ kárakára. Oríyìn Ọlọ́run jẹ́ ìpè láti ní ìrẹ̀lẹ̀ sí àti láti ṣiṣẹ́ kárakára. Kí Olúwa kó ràn wá lọ́wọ́, kó fún wa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ kí àwa náà lè gba oríyìn lọ́dọ̀ rẹ̀. Ìdùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá Ayápò ni ó ka ọ̀run ṣíṣe ti ẹni. Nígbà tí a pàdé ní ọ̀la, ó dàbọ̀.